kiri mo be soro nipa awon lati leyin mi ta je ka gege mi to ti nruwe ta je ka gege mi to ti nbile ta je ka gege mi to ti npeka mo be soro nipa awon lati leyin mi ta je ka gege mi to ti nruwe ta je ka gege mi to ti nbile ta je ka gege mi to ti npeka ta tori igbo sane mi igbo sane baba yo mi de o eru jeje baba alaje akirogun lekiti o dede bi oro owo okoropo igba irun mo le mi o pere e laida oni bo se ngoke o loju eni dun mo baba mu e bi gbo sa lai gbo keti iya to ma damo lohun o je ka bo su gba tori da la bo se ba mi ka su mele du lohun be mi se tori pe o bo se mo rin ko to tun wa wa ni ijo oba orin tu ni yo ge bo ni ba mi odo fi dala na america eyan bo owo lo ni mo ma gbadun we bi osupa oba orin to je temi eyin ori sangalo laje ro ola adelebi re popo ni won lodo mi tori awon na je ki aye mo mi gbona olubimo alaje akimu mi pelu aladi aju so pe lo to mi baba akije morita la ni badan eke akila pa lo so pe ki ma beru atasoju olufimo gbogbo abuja o awon eleyi won e foro mi sere o ẹyin tèmi àwọn tí ìlú abíjẹ náà sọ pé mo káre wọn ní nílé olórin ọ̀pọ̀ lọ́rí onídọ́bà látọ̀rí màmá àánú gbogbo abíjẹ kò sọmọ náà àti ìyá ayé ti rójú olóró sí i bàbá àdìyí olọ́ba lọ́la lọ́mọ sí wa o àtẹ̀pátán mọ́ṣúù di túraká mo gbé fún lárí bí gọ́vnà ti ìlú abíjẹ.